bibeko ko ma ya le nita wa ja ma se puwa nikan me wa le opolopo lo si wa nta awon obirin ni ka lo tun wa wa se opolopo wa wa lati oko wa sita o ere ere ife ni wo pe section antacos igbedun ni olorun lo se fun wa pleasure ni ba se ya ko je pleasure fo ko le ko je pleasure fo obirin se je ki awon obirin wa ka fa awon ko amora ka ba je koko wa lo sita ka ba ko ikoku ko wa je ka ba le ko arun tori pe ti alaba baje to wa nta lara le nda te ba ti oko sita to ba lo ko HIV o ko ba wale oko le ni pe ki awon ni pe ka awon ma tun ni pe si mo lati le de na ru eleyi e je ka ma fa awon ko wa laye yen olorun lo se na ni ikan agbadun fun awon oko wa olorun so ninu quran mo so pe be ni o wa ninu bible wi pe eyin okunrin e ma lo ba awon obirin yin nigba to ba ti wu yin gege bi agbe o se lo sinu oko ti o lo mu nkan to wu lori nkan to ti gbe tori ki la fi pe won ni olowo ori mi tori ki olorun ti pe won ni arija iluko wa mu na ninu quran olorun so pe won ti se wa dopo mu lero fun wa ni so e jo e ma ti e ma je ka ti awon oko wa sita e je ka fun won loye mo ti di eleto won de ti ti alase lori wa nigba ti won ba ti se igbeyawo le wa lori e ba je ka ma paro elemi ko re to ko e ba ti se o ma ti mura de pe o n bo wa ba mi dale ma se fun iba ti mi o ba gba fun ara yin le n tan je yin obirin te ba n se be o e jo mo ra wa wa obirin awon obirin doro ko se ti n gbo ni e jo e je ka ma fun awon oko wa laye lati ba wa ni ibalopo ni asiko ti won ba ti fe ẹlòmíì nínú wa ìgbà tá a bá fẹ́ jáde nílé la máa make up la máa wọ aṣọ tó wà gorgeous aṣọ tó fine la máa look pretty a ò mọ̀ pé nínú ilé gangan ló yẹ ká ti ṣe ara lóge fún àwọn ọkọ wa gbogbo fẹ́fẹ́ jewelries gbogbo gòdà lọ kó sínú ilé ìgbà tá a bá ń lọ òde bí ọkọ igò tẹ̀lé yín lè dè yẹn ẹ bá lọ wà sórí wà sọ́rùn ẹ ń lọ síta ṣé ìtàlẹ̀ ti fẹ́ lọ ṣoge ni àbí ká ṣoge fún so nínú ilé ẹ jẹ́ ká wọ aṣọ wa tó fún aṣọ tó máa mú orí ọkọ wú ẹ jẹ́ ká jẹ́ kí ibùsùn wa kó jẹ́ ibùsùn ayọ̀ nǹkan tó fún nǹkan inú ọrùn tuntun kó wà nínú yàrá wa èyí ló máa jẹ́ kó rí àwọn ọkọ wú kára wọn yá èyí ló yẹ kí gbogbo àwọn obìnrin máa ṣe anytime tó bá tọwọ́ ọrùn ra òde tá àbábí ra ti ṣe tọ́tọ́kọ bá ló yá ó yá ni o obìnrin tó bá ń wọ́ olùbáríkà tọ́kọ bá ló yá ó yá ni ìwọ tó bá ní kò yá o gbà fún un yóò dẹ̀wọ́ bí tó ti lè ṣe lọ tọkọ rẹ bá ń lẹ́sẹ̀ ìwé obìnrin náà lẹ́sẹ̀ ń bẹ òwe obìnrin tó bá gbà fọkọ rẹ bá obìnrin tó bá ṣe pápá fúru fọkọ ẹ tó fọkọ lẹ́yìn tọkọ tí wọ́n lọ ṣe mí ta ọkọ ṣe sápẹ́ ara rẹ̀ ni ìyàwó ti mọ̀ pé òun ti ṣe nǹkan tó yẹ kóun ó ṣe ṣé mi rọ̀ wá káwọn obìnrin ká máa fún àwọn ọkọ aláyè kò bá jẹ́ lọ́ sàn dání jẹ wọn lọ́wọ́ tọkọ wa bá ní o ti yá ni o a fi ń tọrọ àlùbáríkà fún àwọn ọmọ wa rẹ̀ fi ń tọrọ àlùjọ́nà fúnra wa nígbà tá a bá ń ṣe pẹpẹ fúru fún ọkọ wa eléyìí ló máa jẹ kí ni wọn dùn gbogbo nǹkan táwọn náà bá fẹ wọn lè máa ṣe fún wa dáadáa oògùn fẹ kan ni mo fẹ yin obìnrin yẹn o oògùn fẹ tó dájú òun ni ká jẹ káwọn kan yín máa láǹfààní láti bá yín ṣe eré lọkọláyà nígbà tí wọn bá ti fẹ eré ìfẹ ni ọlọrun àṣẹ ń rọrùn fún wa kò yóò máa bára wa mú lágbára lọhùnún.